Àlọ́ àlọ́. Àlọ́ mi dá lórí ìjàpá àti ajá. Ọ̀rẹ́ kòríkòsùn àwọn méjèèjì. Kódà bí wọ́n bá lọ bí àwọn méjèèjì wọ́n jọ lọ. Bí wọ́n bá lọ bẹun, àwọn méjèèjì náà wọ́n jọ lọ. Ó wá di ní ọjọ́ kan. Ìyàn mú ní ìlú tí wọ́n wà. Àmọ́ bí ìyàn sì wá mú tó o, ẹ kúkú mọ̀ ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Ebi kò fi ọjọ́ kan pa ìjàpá rí. Ọjọ́kíjọ́ tí ajá bá ti lọ kí ìjàpá nílé, ìmọ̀ ń bà lórí oúnjẹ ni. Ó wá di ní ọjọ́ kan, ajá ní, ọ̀rẹ́ mi, sọ àṣírí ibi tó ti ń ro jẹ̀dí fún mi, dákun. Ìjàpá ní kò sí ìyọnu. Tó bá di ní dédé agogo mẹ́rin ìdájí, bàbá mi ń lé, wọ́n mọ̀ débi kan. Kódà aago mẹ́rin ò tí ì lù tí ajá fi dé ilé ìjàpá. Ìjàpá ní àfẹ́rìn ìrìnàjò kan. Ìjàpá àtajá wọ́n bá ń lọ. Wọ́n bá ń dóko olóko o. Ajá ní, ìjàmà, kí là ń ṣe ń bí? Ìjàpá ní, ṣé bí wọ́n ló fẹ́ mọ ibi tí mo ti ń mú oúnjẹ? Ìwọ ṣáà ló fẹ́ mọ àṣírí ọlá mi. Ibẹ̀ dẹ̀ ládé yìí. Ajá ní, àmọ́ oko olóko la wà yìí. Ìjàpá ní, ṣó fẹ́ mọ ibi tí mo ti ń mú oúnjẹ àbò fẹ́ rọ́ mi ìfòpọ̀? Ajá ní, bàbá o. Ó ní ó yá bẹ̀rẹ̀ sí ní wàásù. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ajá àti ìjàpá wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jí oko olóko.